olóyè Doyin Òkúpè òun mà ló ti sọ̀rọ̀ kan wípé òun ti yọ ọwọ́ òun yọ ẹsẹ̀ òun láti ṣe àtìlẹ́yìn fún Peter Obi o, wípé àtòun àti Peter Obi oníkálukú ti pín gàrí wọn níyà báyìí kí oníkálukú kó ṣọdẹ rẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Doyin Òkúpè tó sọ̀rọ̀ wípé láti ìgbà tí Peter Obi ti fìdí rẹmi sọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́pọ̀lọpọ̀ awuyewuye ọ̀rọ̀ ló ti ń yọ jáde o. Bẹ́ẹ̀ bá sì gbàgbé lẹ́yìn ètò gbogbogbò eléyìí tó wáyé lọ́dún 2023 eléyìí tí Peter Obi tó ti pàdánù sọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n fi ẹ̀sùn kan Doyin Òkúpè tó jẹ́ wípé ọ̀rọ̀ ọ̀hún lọ sí ọ̀rọ̀ owó iyebíye kan èyí tí wọ́n ní wọ́n yà sọ́tọ̀ fún ìpolongo ìbò. Doyin Òkúpè èyí tó jẹ́ olùdarí fún àwọn ẹ̀ka tó polongo ìbò fún ẹgbẹ́ òṣèlú Labour Party lọ́dún 2023 ni wọ́n fi ẹ̀sùn owó ọ̀hún